Yóò nílò ẹni tí yóò máa fún ní oúnjẹ. Yóò nira fún gan.
ko seni to mo bi ti yawo re wa ati wa titi ko seni to mo bi ti o wa ti a ba ti le gba nurse tabi omo odo okunrin lati ma bojuto ai si yawo re ni be ko ni le mu ara re tete ya kin so to ko ti le ye mi mu mo ro pe mo ni lati ni suru fun ara mi mo gbodo sawari aya olayemi ni gbogbo ona mo ni mi o ni so bi ti bu ko la wa fun yin didan ni Alawa ejo e so bi to wa fun wa se mo wi pe eleketa ta ma wa si bi ni ejo e so bi ti bu ko la wa fun wa tori mi ni mo toju awon omo ati aburo mi ejo inu wa yu dun te ba le so bi to wa fun wa ma ati damu gan lori oro yi ejo se oro ile ju bayi lo ni mo ni mi o ni so bi ti bu ko la wa fun yin oya ona ni ani e ma wo lo ejo ko ba ti e se ta awon mo re kero e so fun bi to wa fun wa ejo ejo bawo le se mo ngbi ta lo so fun pe bi ni mo ngbe arabere ko so n to farasin labe orun a se iwadi wa fini fini a si ri gbo pe ibi ni ibugbe re o da e kaabo sugbon e ma so fun oko mi pe ibi ni mo ngbe mi o fe fi oju mi mejeje mi o fe fi ri mo lie ati lie a si mu iroyin wa fun lati odo re iroyin ejo mi o fe gbo nkon lati odo re ah oko re ma ni ijamba oko ijamba oko ha ijamba oko ni bo lo wa bayi ah arabirin ma banuje o wa laaye leyin to ko jade ni bi bujuko re o n fi tara wa okiri lasiko yi lo ni ijamba oko to so di eni ti ko le fi ese re rin mo to wa n fi keke rin asiko ekun ko leleyi asiko ta ma wo ojutu si oro to wa ni leni yi gbogbo isoro ti oko mi nla koja yi ko to si ko to si rara arabirin ati ta oko wo oko re ji oun lo ni ipin idokowo ti o poju o si ti yan gege bi alaga emi be ni iwo awa ti rogba yika a nreti ki o darapo mo wa pelu ogun olohun gbogbo ala o rerin ni ikeyin emi emi ti oko re ati awon omo re nilo re ni o to ni Loto. Mi o ti e mo ohun to gbe mi wo. Mi o ti e le salaye. Ko ye ki n fi yin sile. Emi ni mo fa gbogbo isoro to ba yin yi. Ejo e dariji mi. E dariji mi. O ti da. Idi ti o fi lo ye mi mo ri pe ara ni o pupo idi ti mo fi wo kiri ni e bi ko ma ba se se ibi ti mo si tin se leyi ah o ti da mo fe ki o ba mi foju si ile ise yi ara mi o gbokun mo lati se gbogbo ise na mo emi ni mo jebi gbogbo oro na emi ni mo jebi ma gba ise na se mo gba ladura ipe ise na agbera so lenkan si ami What did you do? What did you do? We won't come back to the water.
Hello? Tani? Cosmas, you're going to me. Are you going to call? What would that be a question? You know, Daddy Jimmy, go to bed. E wo mo fe ran ebi lowo ni mo fe kemi ateyin pade nibi kan ti a ti le jo joko ka soro ka le mo ona ti mo le gba lati fi owo ran ebi yin lowo kin pade nibi koko se o ro pe ikan lara awon obirin te jo ma nse iranu kire ni mi ni ko wa ri be mada e si mi bo ni wo Oh, mon coton, so rara. Hello? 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 Ah ah! Otio! Hé hé! Hé! Olu Femi! Eh, tu ne l'es? Aucun moment! Oh, gantio! Ah, ma bo! Abaja de tu. Ise fun osu mefa koko ni ile ise yi fi o pe ida 70 ninu 100 ni ere to ti gori idokowo wa ehe yen koko won tun ni ere ki a to yo owo ori ti po si ni ida 70 ninu 100 ha won tun wa ni pe ida 70 ninu gbese wa ni ati san o ti o mi o gbagbo eh ise oluwa ni ehe Ayami, pelu bi kan se ri yi ere pupo ni ile ise yi ma ni leyin odun yo ah hey loto iroyin menu mi dun o si wu mi lori eyi lo fi han ayami pe o ti se ise takun takun lati ri pe o gbe ile ise yi kuro ninu erofo o si ti gbe ipada sori apata o se ayami oyin wuri lo je fun mi lojo kojo o E se ololufe mi fun oriyin ti e gbe fun mi mo mo pe pelu atileyin oluwa ile ise na yo ma gbe rusi amen loruko jesu a o se aya mi o ti o ile kan mo igba wo ni gbogbo eyi o wa to A bi dokita atosun ni agboro Olorun laipe laijina laipe laijina Oga, I was in shock of furufu feki e wa se abewo ojukoju bi won se to eya ara oko furufu na po ni ile ise na won ti si fi aye sile fun yin ninu oko tun lo si ilu faranse ni owuro ola se awon eniyan yin ro pe ero ni mi ni mo de lati ilu germany ni ale ana won tun fe kin lo si ilu faranse ni aro ola ko le sese ko le sese mo lati sun irin ajo na siwaju won fe ki erin irin ajo na kankan ma awon to nsoko ofurufu na le ma tete gbe ti wa ti e ko ba yoju si won iyen tumo si pipadanu awon owo ti ba wole fun wa o to lo so mo ni lati lo si ipade awon loga loga ibi ise wa o dara be ma kesi ma gbagbe ma pe oga agba ile ifowopamo mega force yo ma reti yin ni ipade ti ejo fenuko si ago marun irole oni to ba ti ya ko ran mi leti mo gbo ma joba mi so fun awako mi ko mura sile Oga! Kemi! Oga! Kemi! Agbon kon.
Oluwa wa lori ite. Ah, lero be. O se wu. Eh. Danu. Ah. Oluwa ngba kusun. Mm. Lero be. Ah. Oluwa wa lori ite. Ah, ngba. Ah, doki sir. Bawo de ni. Eh, akun Olorun ni. Won tin se awon wahala pupo lati ojo pupo. A yin se awon iwadi wa ati ayewo. Sugbon iyo wu ba ja sina, wahala tan se na lo fa. Mo lero pe won ni eje riro pe e fun pa won oga. Eh, orisirisi nkan lo le fa eje riro. Sugbon o ti yaju lati so pato bayi. Mo ṣàkíyèsí wí pé wọ́n fi àmì ìbéèrè sí jẹjẹrẹ nínú àwọn ìwé àyẹ̀wò wọn. Ṣé kìí ṣe wí pé. Ẹ àmì ìbéèrè tẹ̀rí yẹn tó ráyè ń ṣe àwọn ìwádìí ni. Kò sí nǹkan kan ẹ̀fọ́kàn balẹ̀. Mo lérò pé kò ń ṣe nǹkan tó máa lera ọ̀hún. Ẹ lérò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí òfin àjọṣepọ̀ ilé-iṣẹ́ wa yìí, alága wa tí wọ́n jẹ́ onípín ìdókòwò tó pọ̀ jù wọ́n ní láti yan ẹlòmíràn sí ipò alákòóso àgbà tí ara wọn kò yá. Ìpinnu yìí ṣòro fún mi láti ṣe ṣùgbọ́n ìlera ìyàwó mi ṣe pàtàkì ó sì jẹ́ àkọ́kọ́. Òótọ́ ọ̀rọ̀ ni a ní. Mo ti ro ọ̀rọ̀ náà dáadáa pẹ̀lú ìyọ̀ǹda ẹ̀yin adarí mo fẹ́ yan àbúrò mi Kẹ́lẹ́ Bọ́lá Yẹmí kí ó sì wà ní ipò ìyàwó mi náà. Alága mi, mo wòye wípé ẹ ti yan ẹni tí ó dára àti wípé ó kún ojú òṣùwọ̀n. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò ní ohunkóhun tí ó lòdì sí ẹni tí ẹ yàn, àbí? Bẹ́ẹ̀ni, mo lérò wípé ẹni tí ẹ yàn yóò ṣe iṣẹ́ takuntakun bí ìyáàfin Ọláyẹmí. Èmi ò rí nǹkan tó lòdì sí. Ẹni tí alága yàn, ó mọ ìpèníjà tó wà níwájú rẹ̀ láì ṣiyèméjì. A kú ojú ìwọ̀n ipò tí a yàn sí. Ọlọ́run wa láfíà, lọ́lọ́run wa, ọlọ́run wa láfíà. Jọ̀wọ́ ṣe ìwé àtira táyà tuntun mẹ́rin sí ọkọ̀ jeep mi. Ọ̀gá, kó ijó oṣù méjì lọ ti ara táyà ẹsẹ̀ mọ́tò náà. Ṣé o ní ṣe ohun tí mo sọ fún ọ? Mo gbọ́ sà. O tún ṣe ìwé láti lọ fún ìrìnàjò ní ìlú London, Ontario àti New Zealand. Wọ́n lo ọ̀sẹ̀ kan ṣùgbọ́n. Lábẹ́ àkọlé wo ni kí n fi ìrìn àjò ọ̀hún sí? Nítorí ilé iṣẹ́ Èkó ní ohunkóhun ṣe níbi mẹ́ta tí ẹ dárúkọ sà. Àwọn wo ni ilé iṣẹ́ yìí bá ṣe àjọṣepọ̀ o? Ní pàtàkì àwọn tó ń bá aṣọkọ̀ òfurufú nílùú Faransé. Lẹ́yìn èyí àwọn tó ń tajà fún wa ní Frankfurt nílùú Germany. Ọ̀rọ̀ yé mi, mo fẹ́ máa darí ilé iṣẹ́ yìí àbí kó sọ mí di múgùn tẹ́ ẹ máa dàkiri. Ẹ má bínú sà. Ọjọ́ tí o bá tún tako àṣẹ mi nílé iṣẹ́ yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ nìyẹn. Pásítọ̀! Ẹ má bínú sà. Olólùfẹ́ mi, mi máa mọ ohun tó ń ṣẹlẹ̀. Ilé iṣẹ́ máa ti jẹ gbèsè. Ó ti o. Kò máa lè ṣe ojúṣe rẹ̀ mọ́. Inú ẹ wo? Ọlọ́run mi o. Olólùfẹ́ mi, ìnákùná Kẹ́lẹ́b ló fa gbogbo àdánù yìí o. Ṣé ẹ rántí wípé ilé yìí wà lára àwọn tí a fi dúró fún ẹ̀yàwó tí a fi gbé ilé iṣẹ́ dìde? Ṣé rántí? Ní báyìí tí ó ti fẹnu ba ìdúró, mo ti ń gbìyànjú láti fi eléyìí pamọ́ fún ọ. Lánàá òde yìí ni ilé iṣẹ́ ìfowópamọ́ mú ìwé yìí wá. Tí wọ́n sọ fún wa pé tí a kò bá tètè sanwó padà pé wọn yóò gbé eléyìí wọn lu ilé wa ní gbàǹjo. O ti o. N kò fẹ́ kó o ṣe ara rẹ ní wàhálà kankan. Ṣé o rántí pé o ṣe ń jáde kúrò ní àìsàn kan ni? N kò sì fẹ́ kó o tún lọ fa àìsàn míì lẹ́sẹ̀ o. Ṣé o ti gbọ́? Ẹ wo, ó dùn mí.
o de mi pe gbogbo wahala mi ti ja sasan o ti o wahala e o ni ja sasan owo oba oke wa lori ite ko pada ohun lo se tetele a tun se mi si Bukola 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 emi lo mo pe egan o je jigiri kuro ninu orun re se o fe ki Jesu Kristi gan so kai lo wa ara re ki o to mo wi pe awon emi okunkun kan lo n de na itesiwaju re ni aunty sise akoso ile ise ki n se ti enikan ani lati fi awon eyan sibe awon eyan ti a gba eri won je gbogbo yo si ma lo dede isoro ti iwo ati oko re ni ni pe e ti gbagbo pe igba kipa te ba mu eji mo eji o gboro ja si erin alaba to ba ri be bawo ni awon kan se n jade pelu esi eta tabi eji tabi okan Bukola aye ti a n gbe nu eyi ki ise aye to pe Jesu Kristi gan jeri si idi niyi ti won fi kan magbelebu aunty ohun to baje o ti baje kini ona abayo ah o kare inu mi dun nitori pe oporo re tin pe wale Bukola nigba ti iwo naa ti gba pe aye ti a n gbenu re ki saye pipe je ki n so kini kan fun e isoro aye yi ona abayo inu aye ni a ma n wa si mo ti mo nkan ti won o se n o mu olori baba agbalagba kan ti o gbowo tani ijo ti isoro kan ba de iwaju re ti ore ona abayo babalawo ifida mi loju pe ijo ohun gan lohun o dagbere fun aye onilo ati ri bi awon agbalagba okunrin ati awon ti o wa ni ipo nla bi won se n wole wode ninu le baba ohun awon ojise olorun awon agbagba ojise olorun ti o ba di ale ajo ma n pade nibe ni idi gan lo fi je ko da mi loju wipe olorun lo ran baba yi ise aunty oko mi o ni fowo si yen o eh ko ni nife si rara rara ko buru se bi soro eni ma dagbe lebu egbe ese aunty ogbeni aina ewo e ma fun mi laye die si ni o gege beyin naa se ri asiko yi je asiko ti o lo ti o si lera die ni gbese aye mi ati fun ni asiko to po to a ma ni lati ta ile ni ipinu yi wa lati odo alagoso agba ati awon igbimo e se je ka kaka dur luwa mi ha ogbeni aina mo nigbagbo ninu agbara olohun pe bi oluwa ba se fe o ye ka le ba ipin ososo ninu sisan owo yi pada sugbon ogbeni aina e se je ka so oro yi ni itubi inubi e je asan to mo luwa bi abi e jina olayemi kò sí nǹkan tá a máa sọ ní tùbínúbí níbẹ̀ ẹ má jẹ́ ká ṣe ní ọ̀rọ̀ ti ara wa wọ́n fi iṣẹ́ ìran wa ni àdẹ̀ni láti jẹ tó máa gbà á láàyè àfẹ́ màlá náà ó dìgbà ẹ ṣe ó dà bọ̀ ó dà bọ̀ sí ó dà bọ̀ ọ̀rẹ́ mi ìfàmì ọ̀rọ̀ ni tòótọ́
ifami oro laisi owo ibinu ni njo ti wa ri ohun ti mo so fun bayi iwo iwo oda auri auri olorun mi yo gba mi lowo awon elemika mo sa gbogbo ipa mi lati ri wi pe ile ise wa o bo ni oko gbese o si dun mi pe ilera mi ko gbe kankan mo nisisiyi a tun fe padanu ile wa ati awon ohun ini wa fi gbogbo ojo aye wa sise fun pastor nti e mo nkan ti ma se mo yo mo mo ba yin kedun pupo sugbon mo fe ke mo pe eyin koko ni eni akoko ti wa nuru po bayi awon baba nla wa ninu bibeli awon na ti ni iru ero kan bayi seyin sugbon tori pe won duro sin won duro ti oluwa Oluwa pa won lerin ayo nibe yin. Okan nu won ni Job. En ti emi na mo pe mo npa dada. Job padanu gbogbo ohun ti o ni pata. Sibe ko se Oluwa. O duro ti Oluwa. Olorun si da gbogbo ikojo re pada fun. O da mi loju bi pe e o yo nibe yin. Nitori pe kini iwe Psalm so pe bi ekun ba pe di alekun. Ayo nbo lowuro. Pastor, gbogbo nkan ti daru. Gbogbo nkan ti daru. Se lo ti da be ni pe ki mu gbogbo ohun lo sopin patapata. O nse mi be ni pe ki ku ko para. Rara o rara o rara o. E ma ronu be yen. E ma je ki isoro gbe yin subu. E gbodo ma bori isoro gbogbo igba ni. Nigba gbogbo ninu gbogbo e gbodo ma yo ni. N fe ke mo yen. Mo ni fe ke je onigbagbo ko gbona ko tutu ara seri iwe se apostoli ori ogun e to kokan de logun fi ye wa pe a o sin olorun pelu omije ati idanwo mi seri loto mi o ti e mo ohun ti n ba se pelu isoro ni isoro lohun so ki mo nkan ti ma se arabirin laye mi o da mi loju pe e o fi ayo jeri ni oruko Jesu e gbodo mo kan ni mo fe ma lo e jo e ba mi ki oko yin tan ba de agbo tobi tobi ma yes ma jo pa mi lo si ile itaja ogun ko ba mi ra awon ogun e wa Kila tun se laye meji lara awon mo wa o ti ku titi o le gbo bende ko le so ayo meku ko jara aye bende ko jero oro Tobi wa lo gba ehun won ti gba ile lowo wa ati padanu gbogbo dukia wa a wuwa otito a wuwa ododo
a n so ida mewa wa dede ati ore wa ki wa ni anfani bi pe an sin oluwa bi mi na se so niyan nigba ti okan mi daro amo mo ti jewo ese mi nitori pe bibeli so ni we heberu ori kewa ese kejidinlogoji oni pe olododo ye nipa igbagbo ni sugbon ti o ba fa seyin ina olorun ko dun si olojo fe mi a le gba ire latojo olorun ka ma gba ibile kan bi igbagbo ni a nilo se bi bibeli na so ni heberu ori kokan laise kini oni igbagbo ni idaniloju ohun ti a nreti ati ijeri ohun ti a ko ri bi enikeni ko ba ni igbagbo ko le ba olorun rin jina rara oto leso Kò sí nǹkan tó yẹ kó yà wá lọ́dọ̀ Ọlọ́run. Ṣé àyà mi yà nígbàgbọ́? Bàbá Ayọ̀mí kú. Ewu ohun tó tún ṣẹlẹ̀ sí Tóbi. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Gbogbo àwọn àjálù wọ̀nyí kò lè jẹ́ àmúwá Ọlọ́run. Mo mọ̀ dájú pé èṣù ló ń dààmú yín o. Àǹtí, àǹtí. Ẹ wo àǹtí, ẹ wo èrò ọkàn tèmi yàtọ̀ sí tiyín yẹn o. Nítorí pé bíbélì ni pé àwọn tó bá gbọ́kàn wọn lé Olúwa pé wọn yóò tún agbára wọn ṣe àbí. Mo mọ̀ ṣùgbọ́n mo. Àǹtí kí ló lè ya wa àti ìfẹ́ Jésù Kristì? Ṣé ìṣòro ni? Ṣé ikú ni? Bíbélì nínú àwọn nǹkan wọ̀nyí pé àwa ju aṣẹ́gun lọ. Ẹ ń sọ̀rọ̀ báyìí nítorí pé ò tí ì rí ìdàkejì ayé ni o. Èmi mọ àwọn olùṣọ́ àgùntàn àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n gbóná tí wọ́n lè ha bíbélì sórí láti ìwé Genesis dé ìfihàn ṣùgbọ́n lábẹ́ òkùnkùn a máa ń pàdé lọ́dọ̀ bàbá o a máa ń jọjọ́ ń pàdé ńbẹ́. Ta ni bàbá? Ògbólógbò babaláwo tó gbowó tí mo mọ̀ nílùú ìní. Kò sí ẹnikẹ́ni mo tuntun sọ kò sí ẹ̀dá àlàyé kan tó gbé ìṣòro kan dé ọ̀dọ̀ bàbá tí kò rí ìdáhùn sí ìṣòro náà lọ́gán. Bó ti wù kí ìṣòro ọ̀hún le tó. Kí ni kílẹ̀ wá ń sọ sẹ́yìn? Nǹkan tí mò ń sọ ni pé ẹ má jẹ́ àṣìyèméjì mọ́ ń mú yín lọ́dọ̀ bàbá ọ̀hún báyìí. O ti o àǹtí o ti ẹ wò lórí ìlérí Olúwa ni àwa dúrólé. Ẹ já múra ẹ tó búlọ́ọ̀kì yẹn dáadáa o má jẹ́ kó fọ́ àkànjì ó yá sáré síbí. O dẹ̀ ń ṣiṣẹ́ bí ọ̀lẹ́ down. Máa rọra o, ẹ tó dáadáa o. A sì sinmi, ó yá ó yá ẹja ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run ọba, mo mọ̀ pé ẹ̀mí kan ti sọnù láti ọwọ́ mi, ṣùgbọ́n jọ̀wọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí ọkàn ọmọdébìnrin náà sùn re, tó àwọn òbí rẹ̀ lára, dì wọ́n mú lásìkò ìrora àti ìbìnújẹ́. Bàbá, dáríjì mi kí o sì forí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tóbi! Sá, àlejò kan dúró dé ní yàrá ìgbàlejò ní a máa tẹ̀lé mi. Mo gbọ́ sá. Ẹ ṣiṣẹ́ dáadáa o, mò ń bọ̀ o. Ṣètò ayé rẹ ọ̀rẹ́ Ọlọ́run ó ti.
Awon le je mi. Tobi. Mommy. Mommy. No mi lati ri e. Ah. Ah. Am ti go. Ibi kin se bi to dara rara. Kin se bi to dara. Daddy de ke ma ki e. Daddy, shall I fi awon wa? Afi ani daddy wa. Se ko si nkankan. Ko si nkankan Tobi. Mommy e ma so. Tobi. E ma so fun mo. Tobi. Ah, chérie, awon isan wonyen ti baje gan. Ati pelu papa, awon ogun ta fun yada ni pe ko sise rara. Nitori ide yi, an lati se nkan ni kia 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 bayi. Eni lati wa iranlowo awon onimo ijile nipa isan loke okun. Oke kini. Beni, idi eyi ni pe ko si awon ero ta le lo fun ruse be ni orilede yi. Ah. Olorun mi. Kini kin se? Dokita. Arabinrin. Se bi eyin na mo gbogbo isoro ti a nla koja. Nibo ni ka ti ri owo fun itoju ni oke okun ebi ore ati ojulomo gbogbo won na ti ko wa sile a o ni enikeni a fi olorun doctor ejo wa eran wa lowo mo kedun fun yin gan gidi. Mo de mo pe Olorun a ran yin lowo. E ma sori tinu rara. E pade. Tan wa gba toju lodo e. Ki lo je tan sokun. Agba meji. Oh. Okun to joko sori keke yen. Mo pade won sin. Sheri opa yin to fi sese won le toju en bi. Iloyin bo lo ti le gba toju to peye. Won de lowo dani. Oju okunrin na jo teni ti mo mo ri. O dabi eni pe mo ti ri oju yen ri nbi kan. Onimo ero ni oruko e ni Biola Olayemi. Biola Olayemi e mo ri ni bi kan ni ni suru o dabi eni pe mo ranti mo bo je ki wadi na mo bo. Mo mojo yin nibi kan ri sa. Beni. O sese. Sugbon emi o mo ibe ni pato. Nigba die seyin. Egbe mi ninu oko akero yin lo sile omo egbon mi ni GRA. Se ranti. GRA. Ah, e se gan ni sa. Ah, owo na pe gerege. Inu mi lo pe owo na pe pe ko de. Jesus o se o. Inu mi ma dun leyin o.
Egbasa. Ewo ni eleyi ma. Lati fi emi imore han ni. O ti e ba ti ma se yonu. Iro e ma so be. Mo be yin ni oruko Oluwa egba. O ti da ma, mi o gbudo gba. Eh mi o gbudo gba. E wo. O da ko mo ti fe ma lo wa. E se gan ni. Egba. Aba, a gbudo gba. E se o. Oluwa se o. E se o. Iro yin so won. Apo ojo yen sa. Egberun lona 50 dollar. Lo wa nbe. E so pe ki n ka owo yen ni seju yin ki n le fi ni aridaju pe e mu nkankan nibe. Ah ti mo se n ka owo yen be ni mo n woju yin tori pe o jo mi loju pupo. Ti mo se ka ti mo n woju yin be ni mo n ro pe njo se se ki eyan ri owo to to bayi ko de da pada fun eni to ni. Olorun ni ise Olorun ni. E jo mi loju lojo yen o. O soro lati gbagbo o se pe Olorun lo en to agba toju lodo mi lati yi ohun ti ibaje buburu pada si ayo be ni o anti mo pe nje mo pe te ba do oyen gba pada e ni le ko ile te ko yen ah tayo ba di edun arin le o ka dupe fọlọrun ah mo je eni to wa gba itoju lodo re mo je won lope gan o alagba ma wa ri wi pe egba itoju yen ni oke okun eh arabirin eni suro beeni o dem oke okun abi kile wi ni agbara oluwa e ma gba itoju yen ni oke okun se wari nigbati mo ba sare soke si sale lati ri wi pe mo gba iwe irinna yin ma ri daju wi pe egba itoju ti o peye ni orile ede yi ko to di ojo te ma lo Arabirin e se gan ni mo dupe Oluwa Olorun oba olojo eni yo san fun yin lona ilopo to po ami ami Arabirin mi ti e mo bi mo se le dupe mi o mo bi mo se le dupe fun ore ti tobi yi ah ore banta banta yi Oluwa ran yin lowo ami ami se mo pe ore ma bi ore ni be eh ani ka ma se rere emi ko le se kemi ma ni oluwa ko le se kemi ma ja ni oluwa ba yo je olorun wa ba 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 yo je olorun wa o emi ko le se kemi ma ko oluwa awa ko le se Don't be so negative.
Olúwalógo. Ẹ̀yin Olúwalógo. Ẹ̀yin Jésù lógo. Bẹ́ẹ̀ ni, àwọn ẹgbẹ́ afọlùwáṣẹ fún wa ní orin nísìnyí. Irú ọ̀rẹ́ wo ni a nínú Jésù Kristì? Jésù fẹ́ràn wa, ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣe sọ pé ohunkóhun tí ẹ bá béèrè ní orúkọ mi, èmi ó ṣe kí ni, èmi ó ṣe. Ǹjẹ́ kí lòun fẹ́? Èló ni òun fẹ́? Ṣé òun gbẹ́ngbẹ́ ọ́ bí? Jésù wí pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí òun gbẹ́ngbẹ́. Èmi ó sì fún yín ní kí ni omi ìyè. Ìwé ìfihàn orí 18, ẹsẹ̀ 17. Ẹnikẹ́ni tí ó bá jẹ ara, tí ó sì mú ẹ̀jẹ̀ ọmọ ènìyàn yóò yè láéláé. Inú mi dùn láti rí ọ, Àsàbí. Ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n, ẹ rọra ẹ̀gbọ́n. Ìgbà wo lélẹ́yìí bẹ̀rẹ̀? Àìpẹ́ yìí náà ló bẹ̀rẹ̀. Ó dẹ̀ yẹ kẹ́ rọ́yàn sí mi. Mo ti lo àgbo, mo sì ní ìdánilójú pé kò ní pẹ́ lọ. Nílò láti foyà. Tó mi ṣe. Ó bá mi. Jọwọ́ bomi fún ìyá rẹ. Bí mo ti ń wí lọ lẹ́ẹ̀kan ẹ̀gbọ́n mi, èmi ò lọ sọ́dọ̀ Ifágbèmí láti lọ bèrè nípa Abiola. Mo lọ láti wá ààbò fún ẹbí tèmi àti fún rere ẹbí mi nígbà tí ọ̀rọ̀ Biola jẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. Bó ṣe bó ṣe rí nù. Kò jẹ́ ọkọ̀ máa. Ó ṣe ọmọ mi. Jọ tẹ̀síwájú ọ̀rọ̀ rẹ. Aláwo náà sọ wípé kí á bàbúrò wa sọ̀rọ̀ nítorí àwọn ẹni ibi ayé wọ́n fẹ́ kí òun àti ẹbí rẹ̀ kí ó kú kán sì gbá wọn kúrò lórí ilẹ̀ alàyè. Ifágbèmí sọ wípé àwọn tí ó ṣẹ̀ sọ wípé àwọn kò lè dáríjì wípé kò lè rìn mọ́ láéláé àti pàápàá tí a ò bá ṣọ́ra wa o a ó fọwọ́ wa sí un. Irọ́ ọlọ́mọjẹ́ kí ni ìwúlò mi láyé nígbà tí àbúrò mi bá ń kú? Ìjọ wo ni Biola tó fẹ́ ṣe ohun ta ni kò ṣe báyìí torí Ọlọ́run? Ẹ rọra ẹ̀gbọ́n mi. Àsàbí, ó ní láti lọ sí ọ̀dọ̀ Biola o. Kó lọ sí àlàyé gbogbo tí Fágbèmí sọ yìí. Ṣé o mọ̀ pé ara mi ò le? Èmi ò lọ o. Ṣé ẹ ti gbàgbé nígbà tí a bá sọ̀rọ̀ níjọ́sí? Ipé kí ó wá sí abúlé kí ó wá rí bàbá bó ṣe dójú tì wá. Kò fọwọ́ mú Jésù rẹ̀ tó dìmú, kò fọwọ́ mú Jésù rẹ̀, àbí kí ló ń pè? Nítorí náà yín èèyàn mi nínú Olúwa, ó lè yí ipò tí wà báyìí padà. Nítorí náà kí ni òǹdúró dé? Ní ìgbà gbogbo nínú Olúwa, bá òkè iwájú rẹ sọ̀rọ̀ kí o sì wí pé kó ṣí ipò padà. Nítorí náà ní báyìí, ẹ̀mí mọ́ kò lè bá ọ yí ipò ẹ padà o. Àyàfi tí o bá ṣetán láti fi ẹnu ara rẹ yí padà fún ara rẹ. Ẹmọ kò lè yí padà yí ṣe pé ìwọ fúnra rẹ o ṣetán o pin lọ́kàn ara rẹ pé ipò tí mo wà yìí ó sú mi mo fẹ́ kó yí padà. Nígbà náà ni ẹmọ ṣetán láti ṣe kíni láti bọ̀ yí padà. Nísinsìnyí ohunkóhun tí o bá fẹ́ kó yí padà fi ẹnu ara rẹ yí padà. Tí ọkọ rẹ bá ń hùwà burú pé ní ọkọ rere. Tí àwọn ọmọ rẹ bá ń ṣe ìpáǹle bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ pé ọmọ mi dára. Wọ́n gbẹ̀kọ́ rántí pé ẹ̀mí Ọlọ́run gbénú rẹ o sì gbọ́dọ̀ jẹ́wọ́ ìṣẹ́gun kí o bá lè ṣẹ́gun fún àwọn ọmọ rẹ. Tí ara rẹ kò bá le sọ pé ara mi le. Bí o bá rí pé o fẹ́ràn Jésù Kristì dáadáa kí lé tí o ṣe sọ pé Jésù Kristì mo fẹ́ràn rẹ mo fẹ́ ọ. Ẹ̀yin Olúwa lógo. Tí ara rẹ kò bá dá máa sọ pé ara mi le koko. Ẹ̀yin Olúwa lógo. Tí o bá fetí sí ìtọ́ni sí ẹ̀mọ́ Ọlọ́run yóò máa tọ́ ẹ lọ́sàn-án lóru yóò máa tọ́ ìṣiṣẹ́ rẹ. Margaret ò rí nǹkan tí mo rí ni. Kì í ṣe ohun tí o fẹ́. O rí amojú ẹ̀rọ ńlá yẹn mi ni. Ní o ká Ọlọ́run lára bí o ṣe ń tí ọ̀gán fẹ́ o. Kì í ṣe ohun tí o fẹ́. Mi ò tiẹ̀ dámọ̀ rárá. Mo gbọ́ pé ilé ẹ̀ ti dàrú. Pé ìṣòro ńlá bá. Àánú ẹ̀ ṣe mí. Ìdí èyí tí o fi gbọ́dọ̀ máa jẹ́ kí ẹ̀mí mọ́ kó máa dárí rẹ. Nígbà tí nǹkan ń dùn fún wọn tọkọtaya wọn náà gbéraga
Pepe Jesus Christ gba on ti Satan ife ni yo ni kan fi sile kan lo wo kan won ku ti sin o pari na niyan ṣugbọn Jesus Christ o gba won gba Jesus Christ o ti gba ti Satan yi won lo gba ti Satan ni o gba la mo ti esu ma pari ori aye be yan yesi inu ajoku ni nitori de je ka ma jeri tuto ka ma jeri eju oluwa logo eju oluwa logo ego olorun ga Similitude mo fe gbo ise abe ti oko mi lo se ni oke okun o ni ase yori inu mi dun gidigidi o ise olorun mi o ti e fokan si rara dokita to fi da won loju wi pe o si ma fi ese mejeji yiri inu mi ma dun o amo kini kan se nko mi lomi nu anti kini ton ni oluwa ti se ohun rere fun wa se lo ye ka ma yo ai so jejere to n ba e fi nko n ba mi lokan je hello ololufe mi e karo baba yo mi kun eyin niyan mo sese n lo si ile ijo sin ni o se be ni pe ohun yin ha otutu to wa mi baye ni bawo de ni ati awon ara ile lohun alaafia ni awa mo roye wi pe inu yin dun gan inu mi dun gidigidi gan ni o wo tunde oko yin ka se pe mi ni won ba iseju de seyin lati fi to mi leti wi pe iyawo ohun se bi iberin iberin adupe lowo olohun okunrin abi obinrin o le gbagbo okunrin meji atobinrin meji hallelujah yin ka wa nko o si wa nle wo san won ma to yonda e lenu ojo meta si bita wa yi nitori yo bi mo layo ati alafia ko si wahala ati damu gbọn rara baba agba won iberin adupe lowo olohun jesu se o o se e ku rire o mama agba won iberin Tunde wa nko bayi. O wa lenu ise. Bi nkan bi irin wakati kan si bi bayi ni. Ma ni ko pe e ni keti to ba de. Iyen ko. O dara. Mama reti ipe re. O da. Je ki ma lo, ma tu pe pada. E se. Mo ni fe gan ni o. Emi na ni fe yin o. O da bo. Arabi. Mo ti wa yin kakiri tipetipe. Wo to yago fun mi ko je kin koja yago mo wa toro aforiji ni mo gbo pe bank ti gba ile yin se o wa fi wa se yen ni se bi won na lo sokufa gbogbo isoro to wa ninu aye wa bayi ko ri be e wo e gba so we dowo yi million na 20 naira ni e jo e lo fi san igbese te je ni bank ke le gba le yin pada Eba, e tete lo ki banki to ta le ni. E wo oju ti bi lati duro ni waju yin. Ma ma pe. Joseph,
to aye re ore olorun o ti yan ipin rere fun o ranti pe o ti se to aye re ore olorun o ti yan ipin rere fun o olorun wa lafia ase asise ah bibo o buru o se ranti amoju ero laye mi ti a gbe lo sile ejo eh be ni eti ile ejo da lare nitori ko si eri ti o daju awon iwe eru to bere fun sese de ni o pelu iwe ebe pe won se asise lati ko awon iru lo si orilede Cote d'Ivoire nitori idarudapo to waye nigbati won ko apole sori eru na mo sese ranse si amoju ero olaye mi kan lati wa gba awon eru re ni eh ah nko mo pe okunrin kan na ni a gbe lo si ile ejo oh mo se se gbagbo bayi pe olorun o da si oro okunrin na nitori pe nko lero pe mo le jebi ejo na bibili so wi pe fun enikeni ti o ba ni iforiti ere nla nbe eyi ni lere oluwa ti yo muse mo gbagbo oga Ewa ka so won yo ga so mo de e ka so ma e ka so ma la kokono a fe toro dariji ese pe agbe yin lo si ile ejo awon eru ti e ranse si sese de awon ile oko ju omi ti won fi eru na ranse ni won se aba mo lori eru na won a fi eru yin ranse si ile Cote d'Ivoire sugbon o ile ise oko oju omi na fi $100,000 ranse si yin gege bi igba ma binu won si so fun wa pe ki a so gbogbo owo ti o ba je gege bi asise fun yin lori ise na idi eyi ni a se ranse pe yin pe ki e jowo ki e dariji wa ki e jowo ki e ma binu ah ti a ba n soro nipa oju awon ajenirun Oluwa nda gbogbo eko lo wa pada a dupe lowo Olorun lafia lolorun wa Olorun wa lafia lolorun wa o tani o basin sa ah basin ma wole bo ma wole bo oni eto rere fun wa oga awon ile ise Igbo Korea service won mu leta iwa fun yin sa Igbo Korea services yes sir ah Oche, ma lonte. Oti o. Ko jeje be. Ah. Abojo mi to mi ni. Aya mi. Ololufe mi. Mapo, mapo, mapo. Ah. Mi kon ma gbo leyi o. Se ko si o. Ara mi o diri. Ile ise to se iru oko furufu wa lo ko letter yo. Awon ile ise na ko letter lati bebe fun awon alebo ti won ri lara iru oko furufu wa yen. Ile ise na si setan lati san gbogbo gbese ti atunse ti awon to ra oko na ba je. Eto yi si bere ni fese mule lati igba ti won ti gbe oko furufu na fun wa. Ki lo wa tumo si? Ah. Eleyi tumo si wi pe awon ile ise na yo san gbogbo gbese. Latari gbigbese ti won gbese le oko na iyen ni pe a gba gbogbo oko furu pa pada ah se gba mo ah oluwa mi mo yin wo yin ologo ko ti tan o ololufe mi wa gbele yo leyin igba ti won ba san gbogbo gbese yi tan eh won yo wa gba gbogbo oko aloku yi pada won wa gbe oko
ofurufu tuntun yoran yoran fun wa. Eh? Wo orin didun yi ni orin akoko ti won o gbo leyin odun to po seyin. Ati mi paapa. Ah! Oluwa o se o. Oluwa o se o. Wa wo. Leta mi lele o da pe wo lo ni ile yi. Baba, je ki orin didun yi ki o bere si ni tesiwaju ninu aye mi o. Eh? Ah, only it don't do you yellow. It was near. It's here, you will know me. Eh, Timo Shani, get a re. What? Miss No. Oh, so we pay. Cosia me, Jeremy, no me more. Ironic, ironic. Ah, and you so we pay. Cosia me, Jeremy, no me more. Eh? He says, I'm bad, you. Oh, wow. Oni se ara lolo ah o ba tin se se iyanu onu ara ni oluwa fi gbogbo ailera wa lo ah ha oluwa wa yo ma yan awa yo ma gbe oga ile ikoja oye eniyan be ni wo aya mi eyi nja si pe oluwa n ko gbogbo akolo wa lati iye odun ti awon kokoro a je ninu ti be ni je gbogbo ikore oko wa ni bayi a wa ni opo lati je kya si ni itelorun oluwa awa yin o awa mari di ma ni se yin awa o mo yin tete aye raye ah abo re leyi ni ati de ni party ati ni igbagbe awa de ni yeye lowo awon eniyan be ni won fi wa se leya lojiji ni ale ojo kan oluwa si yi gbogbo re pada adupe ah oluwa kilo ha soro fun yin lati se ko si o kan soso si l'Olorun wa latodo wa o ka ma yin oruko re mimo oluwa yin o oba awon oba agbugbo ojo adagba ma paroye oyigi yigi olorun mimo bimo leledumare oniye to rere fuwa o mami mami ah tobi mami tobi won ti da mi sile bawo lo se devi mo mi ewo ewo won ti dari ji won ti dari ji mi ha won ti dari ji won ti dari ji mi ha eyin oluwa logo ogo eyin oluwa logo ogo baba wa tin be ni orun nigbati o de asale won gbe oniruru awon eniyan wa si odo re awon alaisan awon to ni emi esu o wa alaisan o wo won sun oluwa o mu alaisan larada o si le gbogbo awon emi esu le won jade bakan na a fe ko je won ti tobi agbara re omo re wa ni waju re oluwa oluwa ba mi wo san oluwa ba mi wo san ani gbogbo to je aisan ninu ara re oluwa ba mi le won jade oluwa ba mi le won jade mo mo wi pe ko si ohun ti iwo ba laye ko le se oku lasaro to ti ku fun ojo merin o ji dide oluwa ba mi je omo re dide oluwa je omo re dide oluwa je omo re dide Oluwa mo mo bi pe ko se o ti e ko le se o mo ko ko se o ara ti o le da o lo mo ko se o ti le se oluwa si se ya re oluwa si se ya re oluwa si se ya re doctor
Doctor! Doctor! Madame Kimi! Iṣẹ́ ìyanu leléyìí o. Iṣẹ́ ìyanu leléyìí o. Ìyanu lọ́lọ́run mi. Ìyanu lọ́lọ́run mi. Ìyanu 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 lọ́lọ́run ayé la. Ọlọ́run wa láfíà lọ́lọ́run wa. Ọlọ́run wa láfíà lọ́lọ́run wa o. Baba ti ṣe o, ohun tó ń bá wa lẹ́rù baba ti ṣe o, ohun tó ń fọwọ́ láyà baba ti ṣe o, ó ti ṣe. Kí ló ṣẹlẹ̀? Baba Yomikun, ìyanu ti ṣẹlẹ̀. Kí ló wí? Ìyanu ti ṣẹlẹ̀. Báwo? Ayomikun ti jí sáyé. Otò, kí ló wí? Ayomikun kò sí lórí ẹ̀rọ aṣọ ẹ̀mí rómọ́, ó ti jí sáyé. Ayomikun ò sí ní orí ẹ̀rọ aṣọ ẹ̀mí mọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀? Mo ṣàṣẹlẹ̀ lọ́sọ̀, mo mọ̀ wípé Ọlọ́run, mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló ṣe é. Ọlọ́run mi ẹ ti dára ju. Ìyanu lọ̀rọ̀ rẹ. Ìyanu lọ̀rọ̀ rẹ. Ìyanu lọ̀rọ̀ rẹ. Ọlọ́run ayérayé. Olúwa ti ń sọ gbogbo ohun tí ìṣẹ́jú wa di ọ̀tún. Olólùfẹ́ mi, ó wá lè ṣe é pé gbogbo àwọn àlá tí mo lá níwọ̀n bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ló ti wá ń wá sí ìmúṣẹ báyìí. Kí ni mo wà láyé fún? Ẹ ṣe tí n kò ti kú mọ́ ìyá mi nínú. Kí ni Ọlọ́run dá ẹ̀mí mi sí fún? Èyí ṣe tó ti fún mi ní ọrọ̀ àti ìdẹ̀ra láti sọ mí di aláìní. Kí ènìyàn má lówó lọ́wọ́ rárá, sanjú kí ó lówó rí kí ó tún wá padà tó ṣe. Kí ni ìwàláyé mi já mọ́? Ọlọ́run gba ẹ̀mí mi. Mo fẹ́ kú. Nítorí ohun tí mo bẹ̀rù jù láyé ló ń ṣẹlẹ̀ sí mi yìí. Mo ń sin Ọlọ́run. Mo sì ń bọ̀wọ̀ fún un ní gbogbo ìgbà. Mo ń san ìdá mẹ́wàá. Mo ń náwó lọ́pọ̀lọpọ̀ fún ọ. Mo ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Mo sì gba Jésù Kristì ní Olúwa àti Olùgbàlà mi. Èyí ṣe tó fi wá fi mí sínú ìṣòro ńlá yìí. Ọlọ́run àwọn ogun kórìíra àwọn tí ó ń ṣògo nínú ara wọn. Tí o bá fẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀, ìwọ kọ́ ni yóò pàṣẹ fún un. Òun ni ó láti pàṣẹ fún ọ. Ṣé ẹ mọ èrò ọkàn mi ni? Ẹ̀bùn ni. Mo ti la ìpọ́njú kọjá. Ìdánwò àti àìní. Síbẹ̀ n kò ṣe ohun tó yẹ kó mú ìpọ́njú àti wàhálà tí mò ń là kọjá yìí bá mi. Kò sí ẹnikẹ́ni. Mo sọ lẹ́ẹ̀kan sí. Kò sí ẹnikẹ́ni tí ó lè bá Ọlọ́run ja ìjà borí. Tí ó sì lè borí rẹ̀. Ta ni ènìyàn? Ènìyàn tí a bí nínú obìnrin. Fún ìgbà kúkúrú. Pẹ̀lú wàhálà àti ìlà ìlò. Mo rí i dájú wípé ẹ ní ìdáhùn sí gbogbo ìbéèrè mi. Mo sì wòye wípé ìbákúkú sàn kí n bá yín sọ̀rọ̀ fúnra mi tààrà. Bẹ́ẹ̀ni, béèrè ìbéèrè rẹ. Ìjìyà yìí pọ̀ fún mi. Tó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ni. Kí ó kúkú mú ẹ̀mí mi lọ́gàn yìí. Kí n lè ráyè lọ sinmi. Ènìyàn dàbí òdòdó tí a gé, tí ó ń sá lọ bí òjìjé, tí ó lè tẹ̀síwájú. Ìwọ kò lè pàṣẹ fún Ọlọ́run láti gba ẹ̀mí rẹ. Bí o kò ṣe lè pàṣẹ fún Ọlọ́run pé kí ó mú oòrùn kí ó nà lálẹ́. O jẹ́ onígbàgbọ́ kúkúrú. Ṣùgbọ́n mo fẹ́ lọ. Alàgbà. Ẹ̀yin ìdá. Mo sì ní ìbéèrè tí mo fẹ́ béèrè. N kọ́kọ́ ń sọ fún mi pé Bankole Okeke Olúlo wà nídìí gbogbo àjálù wọ̀nyí. Tàbí
o le je bode ti mo da lekun pe ko ma se ogun owo ah ta bi o le je awon ebi mi ni abule mo tun le ro pe o le je okan ninu awon omo baba iyawo mi to binu pe a ko fun oni ebun odun ni odun die seyin ṣugbọn kini idi eh kini idi ti ba fi fa gbogbo wahala yi fun wa eh omo mi oko ko ninu awon ile won yi ko lo wa ni oko re igba wa wa ye asiko idanwo asiko inubine ati iya asiko ifradala ati ise asikara asiko atuse ati imurasile fun ojo iwaju ologo omo mi idanwo igbagbagbo ni ojo yi mo donjogo o duro gbọn gbọn ni igbagbagbo bẹẹ ni yori fun o. Oh, send me the way, my dear. Oh, to jail, toss me. La Lafia, La Lorua. Only a torre refu. Only a torre refu. Ma chef, focus, irra rare. Bibe, call. Je le fais. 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 Je Oluwa ko si Joshua o so gbogbo egan to wa nu Joshua dogo won ton se fun Joshua lo se fun wa yi adupe ah ogo ni fun Jesu hallelujah olorun ma je wo ta lo dabi re olorun aye raye ta lo dabi. Doctor, mi o ti e mo bi mo se le dupe fun itoju ati ife ti e fi han si omo mi Ayomikun. Oluwa duro tin. Amen. Dokita, e seun gan fun itoju yin lori omo wa. Eh, mo gba ladura pe gbogbo eyin te se ninu ile iwosan yin, Olorun aba bukun fun gbogbo yin. Amen. Idunu mi ni ma. Ayomikun. Yes sir. Ma wa se ikilo fun ma se ise ti o ni agbara kankan ni asiko ti a wa yi. Yes sir. Ko si ranti ko ma lo awon ogun re dede. Yes sir. Bakan na ma wa fun ayewo lati igbade igba gege bi a se ko sinu card re. E se sir. E se sir. E se sir. Ma lo si ya. Joseph, your fairy, see your little ore. Your way are so gay, pretty Joseph. I am a little bit. Mo dúró nínú mọ́tò.
O se oko mi. Bukola. Oro kan wa ti mo fe so fun e o. Ani mo ba Olorun pade. Bawo le se sele. O toro ni mo so. Eyin Oluwa logo. Oko. Mo re Olorun ninu ala mi. Rara, n ko ni omi fun o. E dapun e fun mi lomi mu. Mo ni ko se omi fun o. E jowo nitori Olorun e fun mi lomi mu. Mo ni ko ni omi fun e. Ma lo. Ijo keje ti mo lo ro ala mi fun oluso agutan wa ohun ti o ngan so niyan o fi yemi pe Jesu feran mi ati pe idi ti o fi ara re han mi ninu ala mi niyan ki n le ba ni yi pada okan Bukola irora iko sile ti okan mi ko mi sile o bo mi loju gidi gidi ati bi pe awon omo mi to wa ni oke okun awon gun o ri ohun ko ohun se si oro na mi o ri eni keni ba soro iwo na ni ti mi ba tun ma fi okan iwo na nla isoro gidi gidi koja iru ore wo la ni ninu Jesu o wa nibe fun wa o ye ka ko gbogbo aniyan wa le lowo dipo ke a ma beru lori won otito ni o so otito ni o so o seun nuro nu mi dun ara eyi ni eri mi ninu idanwo iponju
ati idewo yi ni olorun ti fi owo to mi ni okan mo si di eni ami ruwo olorun nitori na ni emi ati awon idile mi ni a se ndupe ni ojo toni e ba ni se haleluya eyin ara mi ninu oluwa mo fe bere ibere kan lowo yin ije ohun kan asoro fun oluwa lati se bi ko si mo gbadura fun enikeni nibi iloni ti o le ma la idanwo idewo iponju tabi isoro koja pe ki oluwa fun iru okan be ni agbara nipase mimo lati bori adura fun enikeni ti o nla oniruuru idanwo koja ni a le ri ninu iwe Romu ori kẹẹdogun ẹsẹ iketala èyí tí ó wí pé kí olúwa dúró tì ní àkókò ìpọ̀njú kí olúwa mú ìgbàgbọ́ yìí le mo wá fẹ́ kí àwọn ẹgbẹ́ akọrin wa kí wọ́n kọrin fún wa nítorí pé ó dára ká máa yin olúwa ní ìgbàgbọ́ Maria. Kí lẹ ò lè ṣe ọlọ́run mi kí lẹ ò lè ṣe. Kill all the
ninu igbonju ninu adanwo mo gbadura si olorun ireti ko fi ayo gbogbo kun mi alafia ni igba gbogbo kin le po si ni ireti nipa agbara emi mi mo Jesu ti emi mimo fi fa won awon ton rin ninu igbagbo ayo tooto ti odo Olorun.